Salamun ala ta'a wa yasi wa duha. Salamun ala al-badiri Musa Muhammada. Salamun ala al-badiri Musa Muhammada. MashaAllah. Salamun salamun. O ki gbogbo eyin eyan mi ni ki ti talafia. Ati ti Olorun ati ti Anabi wa Muhammad. Salamun salamun. Alafia Olorun oba ko mo ba yin gbe. Salamun alaikum. Gbogbo bi ki bi se ba wa. Nigeria n bile wa ni e wa n bi kan Africa ni e wa la abroad ni e wa Asia ni. Gbogbo continent je ba ri e wa laye. Alaafi Olorun oba ko mo ba yin gbe o. Atunde. Ba se de lori eto yi ninu Ramadan. Loni. Faridoni ala kulli muslim. Oni ya wedi loni o. Oni ya samudi. Ijabati. Alhamdulillah. Faridoni ala kulli muslim. Wo to ba wo mi to ba mo pe Olorun sore fun ona wo re mejeje oke bayi ko so pe Allahu Akbar. Ijabati. Ibi wo wa la abroad to tin sise were were won ti deport elomi wale. Ibi wo wa ti won tin sise were were elomi ti ku nbe awon ebi ri ogbole o wa le sala alhamdulillah. To mo ki yin gbogbo eyin ololufe wa Allah tenjin ri wa tin se atenjin ri wa to yin pe sa n gbadun wa YouTube yi. Adendo epo ri Facebook ni tin gbadun wa mo ki yin o eseun awa gangan ta lebun a mo bi a ti ri ala won to wa n to pinpin sori wipe keke tin le pijo ri ere ni oku si wallahi taala oro yi ti mo mu wa fun a loni ti mo fe ki gbogbo wo jo dimu oro kan be tin da controversy le laarin gbogbo eni o je musulumi pata gbogbo eni o nijo won fe da ko ojo kankan bo ba ri jo kan to re ni kan to ya kutangura nbe to ya wonran wonran tan pe jolu ore n to da ore n ti o da ki jo kan mo so pe ohun lohun daaju ki jo kan mo so wi pe ohun ko ndemo awon kan ki billahi minash shaitani rajim ki koko to ba n soro olorun afi ke eyan o fo ko olorun ba wa so lodo shetani Mashallah, Mashallah. Bismillah. O shafa. Innamal mu'minuna ikhwatun. So gbon ti Quran wi o tun wi pada. Innamal mu'minuna ikhwatun. Itolo n ba wa so nu aya lu Quran ni wi pe nkan kan na ni gbogbo musulumi. Ko se ni kankan o mo ye ni kankan soto. Bi wo kan ba ni ba kan le mura nu jo yin. Enji o mura be. So wo re ni certificate ti na re wa eni te ba pe te ba ni o wa se suna to lohun si e fi ile inamalimuminuna ihiwatun eni e ba pe te ni mo bonu ijo wa to lohun oda yin lo se bi nkan kan pa yin po gbolo nke ni mo la ilaha illallah muhammadu rasulullah hanabi sallallahu alaihi wasallam se bi aslihu baina akhawai eda oda iti mo wi se de signa ni aslihu o ni la ka irara musulumi kan bodo ofi musulumi kan se yeye ijo kan mo so pe ijo kan oda oda tani kokoro alijana nbe lowo e inu bi to ti ma wo o ri pa mo kan so fun yin pe mo de bi tin je moludi o moludi oda won si meri wa a kan si so fun o wi pe moludi pe en ti o ba fe ko lohun obinu si e gbodo fere enikan kan koja anabi awon na o meri wa ejo ri so ni amo kaluku o fira awon le enikan wo bolu ola sena lo lo mo tori to fi la sena enikan wo bolu o ni baka lo lo mo tori to fi lo baka enikan wo bolu o ni chelsea lo lo mo to ba de chelsea atakullah amo be ba ti beru olohun gbogbo yin
wallahi tallahi summa billahi ladhi ila wa la kuntu amu wallahi mi o ni daka lori oro yin tori opo lo pe lo mi nbe to fe join islam ran dere de te se oni je lo mi ogun obe ijo kekan ogbodo fi ijo kekan se yeye ayu aladina ama oda gbogbo ojo ti nbe yin patangba ye anabi ijo wo ni nbe gba de ayu aladina obi ka du ku create todo eh mo lo ni mo pe yin onigbagbo ododo ayasi haru komo mi nko bebe ba se la kai tori yin oba pe awon ti won se wi pe lataye won ti gba certificate aljanna awon saidina abubakri gbogbo awon sahabi anabi patapata e to ye pe won pa oju ogun e ti sapa re mesi kan sapa re mesi keji to ja kutu kutu to ku ta le yin haru komo mi nko mi baba se pe kini kan ni baba re fi won to prove e fa won eyan oka re lai ani omo condemn we ni kan you know ti ma bi ona ba wo o ti ma wa na pe sa fa ni wa o asa ayakunu ayamini o bo ba ni la kai ni omo pe gankan na gbogbo wa musulumi jo ni a ama ba ba ni musulumi jo ni wa eyan ni wa le mo papo le eyan ida tolorun da gbogbo wa yeto sira wo elomi be bi oba fo mi gbona we ori omo ho yeye elomi be bojo ba pa gbogbo ara re omo sugar igen to ba si ni gankan na jo ni gbogbo wa mo se mistake o mistake musulumi ni mo so fun ami yen je yen lo ara omo re tin kun le gbowo nje lowo re laaro se kankan na ni wa ti e nko omi olohun ba wa soro ijo kan ogbodo fi ijo kan se yeye asa ayakunu hayamini awa dori eyin obirin na wala nisa minan nisa omo gbo afa wala nisa minan nisa obirin kan fo obirin egbe se yeye mo le loko ibo wa ke mo ti ni na da na ah so gbọn nu e lo wa je o wa le oko o nbu egbe re ti o bi mo iwo obi lenu re iwo gan to se pe o di safe to re ko lo won fun lo wala nisa umina nisa ma ma ro po gbọn nu re loju ode yen nisa umina nisa awon kan be won mo ye 500 naira ti be nu 1 million salom won lowo do ni asa ayakuna ayaminihu olowo ba to leto to leto ile aye enikan ta cement fogun fodidi ogun odun o si ku at age of 65 ko ale afa plot te ku wala nisa eni kan ta boli boli tin ta o si ko le nbe eni kan si ku ogede ka ki olohun yo da le ku nisa so ro po gbo enu e lo fi de yen ni nisa umina so ri gbogbo gbogbo yi mo to ri oni gbogbo ke to ri oke bo lohun ba fi oran o le wala nisa eni o ba do nba se te ti o fi han ni o han nisa ama ka de ko kan do bi ke ko wa sa pa baya ibi abade ayakuna ayamini hu lo ne bolo ibolo bade won ni asetani eni eko lanetu lale ikoja lo lenu ona alijanna njo kan mimaleka jibril ni koja lo nbe sorry o wa lo so fa setani to ori ti ko senu ona alijanna pe ni ko sin olohun fe gbegberun egbegberun egbegberun odun olohun wo pada halaka re gberaga to gbe setani wo lo gbe wo na wo ori jibril o tewo ewo ka be lohun fun oko omo riru e ko so pe ko e mo jo riru e mba ye setani lori normal mu'minu to ba ye pe nikan to je to le la kai te nikan ba pe o sinu ijo kan pe bayi ni ijo bayi ri ti so fun o pe o saye ibi aye bo nde lo fi wi to wi won fa asilihu baina akawa e ti wa nta o odun na bi e ba beyin soro seyin egbe lo la kai wa wo ori nta mo nse yi nta mo nse lowo yi ebo ba won se wa ye lomi ye lomi to be to mo wo pe se musu watakun la ah niko bobi o ku oni rugbe ki gbogbo ara re diro bọlọrun ba ni yọnu so ka yọnu so watakun la atopọlọpọ eyin bi na te mo tara yin je eyin e o te e mo e wa won baba baba to ti lo iberu ọlọrun won ni baba le lanese baba ba asun opọlọpọ awon afa be awon baba nlorin awon baba fa agba opọlọpọ awon be awon baba aye de awon baba ba iberu olohun won ni iberu olohun won ni be leyin okan ni to ni won ni baba nla nese bi baba nla nese ba re nikan ti gbegun won ni won pe ni pe mo gbegun mo ki lo fe e owo ofowo obe lohun oni won ni baba owe sinu surubi won si fe yawo fun kini won ti se ri ala kuntu amu ni won jeje to se pe bowo ba pa bo atawo eyan afa egbe re po ibi inawo be se so eti aso ara yin po re be be ba fun mi lowo bi awon si mo gura won ni ke bo tu water se won lo pe pe soju ona olohun won láyẹsẹ haru kọ́ọ̀mù mi nǹkan ibi tó ti yẹ kó o rori nù kọ́kọ́rọ́ àlìjẹ́nu òsì lọ́wọ́ ẹ̀ kò sì sí kọ́kọ́rọ́ ọ̀nà lọ́wọ́ rẹ̀ wọ́n fẹ́ nìkankan ṣe yẹ̀yẹ́ mọ́ wọ́n láàrin sáà mìíràn.
Wala nisa umina nisa. I want one new song for you to show you the pataki. You mean as you walk it? I'm going to be one day. I'm going to show for like you know. Only a year. For Bani Leonu, Tino, Numa, don't worry about. And all up at all by the party and baggage. You don't want to be Kaluku, want to call your father. I'm going to go get yourself for Ibabu, or I'm a Hanaka, you told Jogu Kilo Jogu. It's my bear call like him, my baby Sepotoku. Send Laka, you bomb by way, you're so. What way you came, you're my Halem. Oh, I'm a senator, then the Kaki, when you want your be a little you, maybe your mature in the Lakai. Oh, I'm a cigar, gara. Let a lot come up by the house of me, but always saying to you, but I'm a dano. Would that be a coach in this morning? As I am, or off, you want to say, Middle local, Baba, Mimbe, Middle local, Yamimbe, oh, Baba, Janus, I'm Fusako, I'm thinking, Bobo Luri, Joko, and I tell him, I'm Fusako, but up where do meet your bello me, one night you may say, Allah, I'm Fusako, Mashallah. Oba ku die ka to oju te fi wo wa na ni polohun oba nikan ni o le sasise Allah ite ba ri to jogbon be iwo na yo elomi ni gbagbo nu afa re joko e lo to jobe awon adanwo were ti nbe nu aye nu amo bo oba ti wa seri pada sodo olohun to mo condemn jokan odo awa muslimi lopo si baptist o condemn anglican awon ti won ja won winners o condemn awon ti won ja ri dimu ri awon to je se ni o condemn to je kerubu ri awon church ti si benjo awon na la won baptist awon anglican en church ti benjo na nu awon ni wuruwuru wade ara won lo ni oni sibo oju siti o adibo asi to dibo e to ni oni wole to wole so pe were se babe e bawo Allah Allah won gbadura wa bukata wo biya assalamu alaykum wa rahmatullahi wa barakatuh assalamu alaykum